Elle est avec moi, abonné Fumi, bi mo ba fe. Abonné bi mo ba fe. Orisirisi ona la fi le diabo fun ra wa ba ba fe ra wa. Iyawo diabo foko. Oko diabo fun iyawo. Awon eyan tori iyen gbe igbese. Won bo ya pa pa ni lo ba ja won ti mo lo so jide. Ale je lo sabe abo mo. A ti jise fun won. Ah! Awon benin gbogbo en to ba ba re. Ilawo e ma sidibo. Ilawo a sidibo. Awo a sega. Ye to ba je pe ti to aspect. O ba de je pe ti ori ka gaga fi ni. Olorun won bi ta ti sise. Boya so jale. O lu elomi fo lori. Boya ba nsa ni. Boya won ti temi. Ni e fa. E mo won. Awon temi bi. Eh eh. O wa nbe. Ni o de garage nbe ni se. O ba bere lori oko. The Bamboo Colazo, no, they share any hand here, say, whatever motto. Aha, they have a fair one, gammy. Nibet, she have ample canals in here. Oh, they get to the abu. Oh, really, you are correct, get the abu. Oh, really, you will bring get the abu. Cut to red, babe, the same one, make the abu. Ikata, what you want to do? Oh, they want girl, marry them, my dad. O se se ri e koko ti e ki ko bi mo lara e lasan se mo pa obirin ma nwo okunrin be pe okun omo lo da to yi ye omo lo si gbon le bayi afi ke yo ti e ke oko bi mo jo ile isa be lo okunrin na de ma nwo obirin pe ah ti ma le ri omo obirin to ko ma dagbe lasan nigbati mo wa nu aye ti dad Desmond o ti ni ti born again sodo Desmond ma mo wa nu aye kin to born again I don't know. Me de fe bi mo lai sla be gbe yawo mo menu ba na yen ni ijejo ngba toro se bi oro ni kan ta bara wa so o wa de ara idi ta fi ngbe gbe se bi yawo o fe ni o ma te se yu ka yu ka o mo what of any o wa nu gbe se ta won fi ngbe gbe se won na gbe yawo elo me ani omo sise ni e ba mi note number 5 yen le o mo bo se pada bo nbe omo sise ni be yan ba fe ah ko ka to ni pa yan opolopo okunrin gbe igbese igbeyawo lori e won o se ni to fe fe liability na o si okunrin to fe fe liability but awon come ti e ma wo ko si to le ni to ba ti ni se gidi kan lowo won ti e ni wo odo e pe emi o eyawo to e pe o fine lo to but really ni se lowo na orun ma eru lo ma pa mi ke aye da koro yi ah ngo se ba ti e tin jade ngo wa ke wa wo janu le ke wa wo janu le iyawo osise tele tele ise oko nikan na nje oko de ni koro ba to ka mole to ba di gobe to ba di lori le olorun oba ni o je ka ti ma gboku eyan to po ni baba sira wa mole tori ija po nu le o ija po nu le awon afagiri joko nu le ti mo fe joko tele tele e won ba desu won ne ba wa nta a je ba le gbo ba so wa bo ta ni wa ma gbara pa to de si bi to fe lo lati ma endure gbogbo obirin mi si le ba yesu yan wa endure sha ni so omo sise ni be yan ba fe mo ka ta o ni pa yan e no ti e da mo npo lori ye ikefa o na won ebi mi fe roju ninu gbogbo awon ti mu ba na ja fe o si mi like e adi mi like e bi mo se mu dele bayi gbogbo won ko tewo gba ni ko wa semi ti o like e no family mi ko ala ra ko to fi ngbe igbese won no gbe yawo awon to tori e pe fast my whole family no accept e toko ba ti e to wa lohun o se mo eyan okunrin to mo bere wa ni awon ebi ani rara o en to ti mo wa e na ni boyo nbe ti wa ri reason to won o fi gbodo continue wa ni iwo fun ara e lo mu wa o de ti mu wa ko to si no awon ti se yes eyin mommy ati daddy wa ah ala nta se nu ko eleyi ti mo so yi nta se nu e ko o
omo to ti mu wa le to ti foso fun mi lemeji olorun ma je njeru olorun ma je njeru ba je asade olorun e mi je omo lo ka so sita yo fo bi e meji lo mo yo se sa so ya yo se se putu ya se se putu ninu bafu o fo mo ba so o tu ka o awo fe mo lesson ni o awo fe mo meanwhile iwo to mu wa le iwo lori nkan to sele pe eh ibi to fe lo yi but what you like eh so ọlọpọ gbe gbe nigba to ba de wa so so to ba ti fe awon ma pe lomo fe ona de week is odo awon baba si mama o week is mo gba ah o le mi le afford ko so pa awon ko mi lomo na you know ma so ma be lo ya ni gba to awon parents no je ke fe awon parents no je ke fe igbese igbeyawo latari iyen wa pa ma ba kenu pa no ba six on bo na sẹ́nẹ̀ tá a meet nígbà tí a ń jẹ gbèsè orí yìí ẹni tá a sọ orí fún ó ti yàtọ̀ sí ẹni tá a meet nígbà tá a ń jẹ gbèsè orí gbèsè orí lẹ̀ ń jẹ nígbà tẹ́ ẹjọ́ ń court tó bá yí sanwó school àti gbèsè orí nìyẹn ẹ̀ ń jẹ gbèsè orí lẹ̀ gbèsè orí lẹ̀ ń jẹ bọ̀dá nígbà tó ń kọ́ṣẹ́ lọ́wọ́ tó yẹ pé gbogbo owó tó bá fún un kó fira material kó fira gbá ó ń dá sí méjì ẹ̀yin wà skul ọ́ ti ní send sí yín ẹ̀ ń gbà ń gba yín parọ́ ń lé gbowó ẹ ní láti round out ní skul gbèsè orí ni nígbà tẹ wá ń jẹ gbèsè ọ̀tọ̀ lẹni tẹ mint nígbà tẹ wá fún ìpè òkè ìgbéyàwó lẹ fẹ́ fi sanre èyí tẹ bẹ̀rẹ̀ sí sanre inú ìgbéyàwó ẹ wá rí i pé ẹni tẹ́ ń sanre fún ìgbà ó yàtọ̀ sí ẹni tẹ́ ń jẹ gbèsè orí lọ́dọ̀ ẹ̀ ó fẹ́ jìdí àgbẹ̀ sójì fún yín ó jì ókè ẹjẹ ìṣe báyìí kí n yan káwọn ọmọ ọsẹ ikọ lè gbọ pé ó ti fẹ dìpò jù fáwọn sìta mi àwọn a for apple b for ball ó bá jẹ abidi ẹ fi gígbì ìdí kìlìmì ni ó pínrín sí sí ti hu yi níyìn kò lè jè a for apple b for ball ẹ jẹ kí n yan báyìí pàtẹ́ ẹ cut when you were dating ẹ ti ṣe so many things for anyi right. South Africa kò yẹ kẹ ẹ kàn jíì tẹ ẹ bẹẹ you know kò dákẹ ẹ jíì tẹ ẹ náà ó ti really help yín he was there for you she was there for you you know ẹ wá wò pé okay ẹ jẹ́ kí n compensate ẹ kí n fẹ́ gbàdé náà dédé gbàtẹ́ wá wọnú ìgbéyàwó gbàtẹ́ wá wọnú relationship bọ́ tẹ́ fẹ́ ra yín tẹ́ ìdìyàwó àti ọkọ tó ẹ ṣọ̀ wá wò pé she is a different person entirely quite different from somebody tẹ́ fi pé à ẹ fẹ́ san àwọn nǹkan tó ti ṣe fún yín ẹ fẹ́ torí ẹ fẹ́ kẹ́ ẹ lè pay ẹ back in a good way ẹ wá rí i pé gbogbo ìwà ìpátá ó ti change sígbà tí ẹ bẹ̀rẹ̀ sí ní date ṣe mọ̀ kó ṣẹlẹ̀ meanwhile ìdí tẹ́yìn fi gbé ìgbésẹ̀ ìgbéyàwó ìdí tẹ́yìn agree pé okay ṣá jẹ́ kí n fẹ́ ẹ ni pé she's been so good to you or he's been so good to you ẹ wá fún ìpè àárín nìyí ìwà ẹ̀dá and all that wẹ́ẹ́ ó dẹ̀ ti ṣe nǹkan fún mi this is the time kò yẹ kí n wúyẹ kí n kẹ́mi náà pay ẹ back lọ́nà tó dáa bàbá tẹ ìwọ náà gbéyàwó dárí pé wow ó dàbẹ̀ nípa ẹ̀tì ẹ̀rí ẹni tẹ́ ń bá gbé yìí ó dàbẹ̀ ẹ̀tì ẹ̀rí rárárá ìyẹn kọ́ ṣe àmì sáà kàtúmọ̀ sọ ẹ̀ ó yẹ kó ti yẹ yín lẹ́yìn gbẹ́kì ní ìsókè lò ó ṣe é fún yoga ó ṣe é fún jà láwùjọ ara ìdí ni if you see my babe man if you see my babe ó le jù or if you see my guy he's tall he's dark he's handsome. Ọ̀kadà àjọ bá rí babe mi so fair tall slim shaping ẹ fẹ́ yàwó tá a máa fi yan gan tó máa rí tó máa bẹjú lẹ́yìn wa fún ọmọ tó le you know àwọn èèyàn ń gbé ìgbésẹ̀ ìgbéyàwó látàrí ẹgbẹ́ she's damn pretty man àwọn ẹ̀ dùn ọmọ ló dùn tó yẹ ọmọ ló dùn ṣé mo jáde ayọyọyọ tí wọn àyíṣe bá ti ẹwà aláàbíṣọ ẹ fẹ ṣe olóṣèlú lọjọ iwájú ẹ ti máa wo first lady material ẹ ń ṣọ first lady material ẹ mọ pé nǹkan tó ń ṣẹlẹ láyé ìsìn nìyẹn wàá kọ rí pé gbogbo àwọn tó ti forírọ nígbà máa di pé ẹ bá rí pé second lady ni wọn máa ṣe wọn ń ṣe first lady material wọn ni wọn ń ṣe first lady material àbí fifth lady wọn ò sínú first lady material mi ọlọrun mo sọ pé láì dẹ́sùn ọ̀dẹ́ jàpọ̀ yín ọlọ́run èmi ò mọ bí òun lọ o abálọ́gbà kò tí ì yà kan wọ́n á wá lọ wá fi sọ́rọ̀ ẹ̀
the second lady. I am first. Laye laye tiye eku mo first fan. Tiye eku first. I'm first. Ado sheri. Shone, you know, shone interact with lawyer. Shone communicate. Shone do no waju awon yan ko soro. You know that kind thing. You know as they go. Ibe lo ma wo to ma gbe gbe se niyawo awon yan gbe gbe se niyawo latare yen o se mu yan gan o se fi se fun ja lawojo bo se le je pe opo na lo yori se nkan mi bo se be ko de mo lo mo fi awon point yen o ni idi ti mo fi to awon point yen o ni idi ti mo fi to mo mo ti pe already wa nu e mo ti pe already mi o le ma tun yan bo mo ama le gele yi na jare o ti pe mo ba wo ro owo ago ti nlo. I am 35, I am 36, I am 37. So ele na o da shwa, let me just, you know, shewo me, you know, e manage ele na abi ki la de fe se o si time tey on to le fi se kini mo now time ti lo ready opolopo n se be e wa wo pe ki lo de why moji se toro ti pe na lo se wa lo abi se toro pe lo je ko lo make lo decision bayi baba yo wo te abi ka wo baba na pe ki lo de ki lo sele baba je ki nton yin a se ma ro pe obirin nikan lo ma npe awon okorin na ma npe oko to obirin ni awon okorin na ma npe amojuri ma je kokon le pe ngba mi so won na a sha settle pe wo o ma je ro ko lu o serious mo be a tin so lenu nu le won tin so lenu o ti joni so lenu won ti ni bada e bi okele to nba be to pe ara ma je ke ba yo sinu obe awo inu agbada oba inu ewedu oba inu edi oba inu egusi oba wo ara ma je ki gbogbo okele ko yo sinu obe to na wo pe wo let me just do this so awon yan gbe igbese mi awon lori pe mo ti pe ojo waje da o lero ngba to fi le de nla prospect you look at a guy pe ah that guy is brilliant man pe at school le tin tele ara yin bo e je ka na de so de fi mo sa bo pe se bo ma n ba mi assignment ngba e ma n fi kere mo ni and so what ebe mi mo wo lona se ri te ri pe kaya ko pe ka ri ka po yeni awon me na ba side there mi o fi se binu anyway. It is father's day mo fun yin so about this guy is brilliant man e ba je ka wo present e ma je wo se pass don wo wa school ti o really wa pa bi sokoto to la e mo student mi oya ya sokoto bi meji le momo ka ma change set bi merin ba sokoto yen na lo ma para sira won bo se mo e ba ri very pretty lady to ja ntele o ti ri prospect eh ah pe bobo yi ojo waju e ma wa pa awon yen gbe gbe se igbeyawo as at the time to ma se igbeyawo gan ko ti ijo but to si ni bi le gbe wo o si ma da o po daada apaju la wa ti ife wa ba je ife suku ife adugbo ajo dagba ati mara wa lati kekere ajo se baba ati mama ni kekere gan ni ati mara wa ati mero ngba okan ara wa ati mo bi ti lagbaja fe lo nkan to ma tenu mo ngba to kere ade mo pe igbese ye lo ngbe you know igbese ye lo ngbe bo se ndagba igbese ye lo ngbe so a ma nfe ra wa ma ngbe igbese igbe yawo latari pe ojo waju e se ma da o ko ra ka ba be lo e pe agbo te leyi yawo to si nwa e wa e gan mo better ko te mo to ko le ma so we e ti mo wo yi e gbagbe e ye e ti ni soro ẹṣin ní sòrò ọpọlọpọ obìnrin ni wọn wọnà gbéyàwó bẹẹ ọpọlọpọ ọkùnrin náà wọnà gbéyàwó bẹẹ àgbé ìgbésẹ gbéyàwó lórí pé ọjọ iwájú ó sì máa dà ìyẹn wà ń bẹ olúgbà àbálẹ mi mo ti pinnu pé ẹni tó bá gbà àbálẹ mi máa fẹ ó wà nínú ìdí tí ọpọlọpọ fi gbé ìgbésẹ ìgbéyàwó pàápàá jùlọ àwọn ẹkọ oríṣiríṣi wà lé ìjọsìn ati gbo awon eko orisirisi ile ijosin so ati ro po mo gbogbo igbese ta gbe
elemi ade ti boya ninu ile ni boya won ti fi hale mo wo orisirisi awon ya wa ma fi deru ba wa o orun to ba ti gba ba le e to ba ti fe o le ma bi mama o ti le je pe o le ma ri be but won ma fe fi deru ba e won fe fi create this first e lopo boya ya to de wa fi yen hale boya ya gan ti kuko to so pe o fe se pe se pe ya o nkan ti ya fi hale ni won ranti e do hale me lo ranti o lo gbe sori ah ya sade o ti ko olorun foriji e te de ma je ka believe pe beyan ba n doko to kore kokon fi egbe da bayi oyun ni ha ti e ri ba yo pe o ko bo ko so ba ah e mo me yesi e mo me yesi ye ba gbo nu wa nu le like bi lo bo se jina ti mi to yi ni koda igbe yan ba se to lasan bi to ba ta bayi o ni nyan tun ko idi ni now te ba fe be lowo won why did you marry that guy ni proper bike ngba to yawe a ma de mi lona a ma harass me a ma de awon yan se mi a ma rawon yan se awon ore ra pade mi e won te ba won ore social media te we be te we Instagram en dem lo yi awon te na no side chief ka kiri supermarket restaurant won lo nda be won lara oru awon ladies yi na ma so pe ma de wa fe o le se ko to ma se oru won gbe gbese gbe yawo latari e an to ba de gbo mi iwo to lo tabe won ni kini ti tebu ba lo tonu tebu a ma tonu to ba ro bo le na yan to lo ka mo to wa je on lo wa na e emi o si nbe o emi o si nbe o tori pe iki ta ba foju de ngba mi aha wa wo pa ni o e ma ro pe ba kini a lo ma de na de yan kiri because honestly ko to wa soko mi gba pe is the man not coming o se apo ma ko ni e ko ni wa le ni se ko ni wa le ni mi o mo fran at that totally e mi o be ge bi o bere mo je mo fran at that honestly yes e mi ko lu bi pe ni pe ru e kon fi re se le ya ni danda because ko stop wo do ti sele ko stop pe okore wa fesu ko stop pe o gbe eyan ko stop kini na kini e kilo ni ko ba se ko wa ni soru e mo nitori e toro ti lo pari wo olorun a ko wa mo se awo obirin olorun a je agbon olorun a je agbon mo n bo jare idi ni yan sokoro ko obirin ma ni ma de wa fe ma fe ko le ko to ma sele ma de fe awon yan gbe igbese igbeyawo latare e okay another one now oruko e ni won mu oruko e ni won mu bo meti pere ni o ma pe say I'm coming oruko e ni won mu gba to ba ni gba duro asi iyan wa nbe e to ba wa lati loke ah ya jade e ma je to lati ya jade ba nbe kini is okay ma je ro ti e